Rasaki pẹ̀yìn dà, ó ń wọlé lọ, ó fẹ́ tilẹ̀kùn mọ́ Àlàbá lójú. Àlàbá rẹ́rìn-ín, ó ní ó wà mí lọ, bó bá wa sọ pé ò lọ ó sì jókòó kalẹ̀ lẹ́nu ọ̀nà ẹni. Ibi náà làwọn ọlọ́pàá ó sì ti wá mú mi, tí wàá mọ̀ pé àtọlọ́kùnrin àtàrà ilé ẹ̀ wọ́n ó jọ lọ sọ́run ni. Kí wọ́n tó bá wọn ní èmi ó ti lọ sọ fún wọn pé ó fẹ́ kó bá mi, pé mi ò mọ bó ṣe dàlúfà àti bó ṣe rìn dọ́dọ̀ mi. Èmi náà sì sọ fún wọn pé ọ̀dọ̀ Oyèdọ̀tun ọ̀rẹ́ mi ni mo sá pamọ́ sí. Wọ́n sì sọ fún wọn pọ́dọ̀ rẹ̀ ní náà ní ṣọ́bìrì wà látàná, pò ṣẹ̀ṣẹ̀ mú jáde lọ síbòmíì ni. Rasaki dákẹ́ lọ gbárí, inú rẹ̀ bàjẹ́, ẹ̀rù bà á gidigidi. Ìyẹn ni pé àwọn tó mọ̀ ọ́ ní Oyèdọ̀tun pọ̀, bóyá Àlàbá nìkan sì ni àti fọ̀ràwáì. Àṣé má ṣe é lóògùn àṣírí, àṣé kò sí ohunkóhun tí ènìyàn ṣe tí ẹlòmíràn kò mọ̀. Má ṣe é ni má gbọ́ o. Àwọn ọlọ́pàá ṣe lè gbàgbé pé bí Oyèdọ̀tun ti ṣe sá lẹ́wọ̀n níjọ́sí náà ní ṣọ́bìrì ṣe sá. Ta ni kò ní mọ ọ̀gá, ta ni kò ní mọ ọmọọṣẹ́ nínú àwọn méjèèjì. Ìlà yàgbà pàpàǹdodo kò lè rán nígbà tán bá ní kó fọwọ́ tẹ̀wé kí àwọn ó yẹ̀ wò mọ́ ti Oyèdọ̀tun. Ìwọ sì rèé kàbìtì bíi tìgbà náà yìí. Ṣé ń gbé ọdẹ Ìbàdàn lásán ni kí n sì padà ń tèmi? Níbo lo forúkọ sí tó ń jẹ́ làǹbòròkì? Ìwọ ṣáà gbé mi dé Ìbàdàn kó jọ̀wọ́ mi sọ́hùn. Kò ní bí a ti ṣe mọ níbi òkú ọ̀tá bàbá ẹni. Kò burú o, ìbàjẹ́ ọjọ́ kan kì í tán lógún ọdún, jẹ́ ń wẹ̀wù mi. Ó mérí ó tún mérí. Ọjọ́ mélòó ni ènìyàn ó ṣe èyí gbà? Kí ènìyàn máa gbé nínú ìlà yìí lọ nígbà gbogbo, inú fu ẹ̀dọ̀ fu, kí ọkàn ẹni má lè balẹ̀, kí olúwa rẹ̀ máa rìn kiri pẹ̀lú ìfura. Ìwọ Olódùmarè, ǹjẹ́ ikú kò yá ju ẹ̀sín lọ báyìí? Jẹ́ ń wọlé wẹ̀wù mi o. Ọ̀rọ̀ ló ẹ̀ṣẹ̀ sọ yìí. Àlàbá tú ọ̀já ara aṣọ àlùfáà tó wọ̀, ó sì tún un sán. Rasaki wọlé lọ. Ní ìṣẹ́jú àáyá ló sì padà dé. Ó wọ bùbá, ó bọ ṣòkòtò gígùn, ó sì dé fìlà tí ó ṣe bẹ́ngọ níwájú. Inú rẹ̀ bàjẹ́, ó sì hàn lójú rẹ̀. Ojú rẹ̀ kú nàùnàùn nínú àsémọ́ òkun àfẹ̀mọ́jú náà. Ó sọ̀jìká, ó ní, mọ́tò tí wọ́n wà náà dà? Máa ká lọ. Orin tí kò ṣòro dá, ó ṣe máa ṣòro gbé. Wọ́n jọ ń lọ. Wọ́n kọjá oríta kan, wọ́n sì dé ara mọ́tò dúdú kirikiri kan báyìí. Ayọ́kẹ́lẹ́ ni. Ó wà lẹ́bàá ọ̀nà, kò sí ẹnì kankan nínú rẹ̀. Àlàbá ṣí bí ẹni tí ó mú kọ́kọ́rọ́ rẹ̀ lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ sì ni kọ́kọ́rọ́ rẹ̀ kò sí lọ́wọ́ rẹ̀. Kíákíá náà ló wọ inú mọ́tò, tí ó sì tún ṣíná ọkọ̀ láì lo kọ́kọ́rọ́. Mọ́tò bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, iṣẹ́ ẹ̀rọ rẹ̀ péye. Àlàbá gbé àpò aṣọ tí owó wà nínú rẹ̀ tí ó ti ń gbé kiri látẹ̀ẹ̀kan sínú ọkọ̀ yìí. Ó sì jókòó lórí ìjókòó ẹ̀yìn. Ó ní kí Rasaki jókòó níwájú kó máa wakọ̀ nìṣó. Ó tọwọ́ bọ àpò ẹ̀wù àlùfáà, ó sì kó ìwé lébélébé tí ó kọ nínú ilé rẹ̀ nílòkò rẹ̀ lẹ́ẹ̀kan. Ó lẹ ọ̀kan mọ́ dígí iwájú ọkọ̀ láti inú, ó sì lẹ èkejì mọ́ dígí ẹ̀yìn ọkọ̀. Òjíṣẹ́ Ọlọ́run tí ó kọ sí i yóò hàn kétékété láti ìta. Rasaki jókòó síbi kàtà ọkọ̀. Wọ́n ṣí, ó di ọ̀nà Ìbàdàn. Òye ti ń là díẹ̀díẹ̀. Àwọn ìmọ̀lé sì ti ń pèrun àsùbà. Nígbà tí wọ́n ṣí yìí, ilẹ̀ mọ́bọ̀ ni, kò tí ì mọ́ tán dáradára. Fúkẹ́fúkẹ́ ni Ṣínàjá tí ọmí bí ó ti ń ti abà olóòró padà lọ sí Ilé Ifẹ̀. Ikú mà ṣòro ó kú o. Ó ti pa gbogbo àwọn tó ti fẹ́ pa. Ṣùgbọ́n kò ṣírò rẹ̀ mọ́ tẹ́lẹ̀ pé adárípọ́n náà yóò fẹ́ pa òun. Ní òun bá yín ọta kan ṣoṣo tí ó kù nínú ìbọn sí lára kí ó lè dájú pé ó kú pátápátá. Ọlọ́run ló ní kí òun ó tètè jágbọ́n ìdí ìbọn. Ìbánira púpọ̀ láti pa ọmọkùnrin tó tún yọjú lẹ́yìn tí òun ti pa adárípọ́n tán. Ká pé ọta ṣẹ́kù nínú ìbọn ni, bóyá abà olóòró lọ́hùn ni òun náà ìbá ti yin ọ̀kan yòókù jẹ́. Ṣùgbọ́n ńṣe tí òun ti padà dé Ifẹ̀ yìí, ikú wá dàbí ẹni pé ó nira láti kú. Ikú kò wo òun ikú mọ́ o. Sísá ni òun sá lọ kúrò nílùú. Kíákíá ni pẹ̀lú. Bí ọwọ́ bá wá tẹ òun nígbà tí òun bá ń sá lọ, bí wọ́n bá pa òun, a jẹ́ pé kì í ṣe àti ọwọ́ òun. Òun ó sì wá lè bá Ọlọ́run nílé. Wọ́n ní ẹni tí ó bá fún ara rẹ̀ pa ara rẹ̀ kò ní bá Ọlọ́run nílé. Báwo ni òun wá ṣe lè rí owó sá lọ? Àfi kí òun wá owó lọ́nàkọ́nà, kí òun sì sá lọ kí ilẹ̀ tó mọ́, kí àwọn ọlọ́pàá tó gbọ́ nípa gbogbo àwọn tí òun ti pa,
kí wọ́n tó máa wá òun kiri. Ilẹ̀ kò gbọ́dọ̀ mọ́ eégún alákìísà lórí ijó. Bẹ́ẹ̀ sì ni òun ní owó ṣẹgbẹdẹ ní báǹkì. Kò wá ku ọ̀nà àti débẹ̀. Bí òun bá yọjú sí báǹkì lọ́la, àbùkù aláta ni òun wá. Owó ní láti wà nílé labalábá nítorí kò sí ibòmíràn tí ó lè kó owó pamọ́ sí. Bí owó kò tilẹ̀ pọ̀ níbẹ̀, owó díẹ̀ tí ènìyàn lè rí wọkọ̀ kúrò nílùú yóò wà níbẹ̀. Bó ṣe nínú àpò rẹ̀, ẹ̀sẹ̀rí owó tí òun bá níbẹ̀ yóò tó lò fún ọjọ́ 2 sí 3. Bọ́ọ̀sì kú, ìṣe ò tí ì tán. Nítorí náà, ó kọ́kọ́ lọ sí ilé ọtí kan. Ó lọ mu ìgò bíà 2. Ó farabalẹ̀ mú. Bóyá yóò pẹ́ kí òun tó tún rí bíà mu. Bí ó ti ń mú náà ni ara rẹ̀ tún gbọ̀n ṣìṣì. Kí ó tó parí ìgò kejì, ara bẹ̀rẹ̀ sí í fú. Kò jẹ́ kí ó ra ẹ̀kẹta. Ó dìde, ó jáde, àjín ti jẹun wìnì. Ṣùgbọ́n àwọn onílù ń lùlù ní ilé ọtí. Àwọn tó ń jó sì ń jó. Alẹ́ ọjọ́ Sátidé aṣáà máa dùn ní ilé ọtí. Ó gba ọ̀nà lókùrẹ́ lọ. Àwọn ọlọ́pàá kò ṣáà létí ìgbọ́. Wọn kò létí ìmọ̀. Bí wọ́n bá tilẹ̀ bá òkú dilọdilọ láàárọ̀ ọ̀la, wọ́n ó máa rò pé bóyá bí ìlú ti dàrú látọ̀sán òní. Àwọn onírògbòdìyàn, àwọn oníjàgídíjàgan ni wọ́n pa àwọn alábàárìnpọ̀ Aláàjì Sàmínù. Ó dé òpópó ilé labalábá. Ó ń wo ilé náà lọ́ọ̀kan. Ó rí i pé wọ́n taná sílẹ̀ níbẹ̀. Ta ni ìbá taná níbẹ̀? Ibi tí ó ti ń ronú báyìí ni iná ti kú. Ẹnìkan jáde látinú ilé náà. Olúwa rẹ̀ pa ilẹ̀kùn dé. Àpò ńlá kan wà lọ́wọ́ rẹ̀ lọ́hùn-ún. Ó rọra rìn lọ lọ́nà ibi tí Ṣínà wà. Ṣínà tẹjú mọ́. Ó kíyèsí pé àlùfáà àwọn onígbàgbọ́ kan ni. Kí ni àlùfáà ń pín kiri láàrin ọ̀gànjọ́? Ó ń wàásù kiri fún àwọn ènìyàn burúkú lóru ni kí wọ́n yí padà. Eléyìí yóò ti rí i pé labalábá ti kú. Bóyá ó sì ti gbọ́. Ó wá gbàdúrà fún un ni. Àbí ó sì lọ wẹ̀ ẹ́ ni. Àbí labalábá wà nínú ẹgbẹ́ ẹ̀mùlẹ̀ kan, wọ́n sì lọ ṣètùtù fún un ni. Ṣínà já tí ó lẹ̀ mọ́ ògiri. Ó sì kọjú sí ẹ̀gbẹ́ kan títí àlùfáà yìí fi kọjá. Ó ń fetí sí ìró ẹsẹ̀ àlùfáà lọ títí kò fi gbọ́ ọ mọ́. Nígbà tí àlùfáà ti lọ tán pátápátá ni Ṣínà tó yíjú padà sí títì. Ǹjẹ́ ó tún yẹ kí òun dé ilé labalábá mọ́ báyìí? Àbí òun wá ọ̀ràn ni? Bí àlùfáà bá padà ńkọ́? Tàbí bó bá ṣe pé àwọn ẹgbẹ́ aláwo yóò tún padà wá ṣòro fún labalábá? Dájúdájú ọ̀rọ̀ yìí kò tí ì di ti àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n bí àwọn ọlọ́pàá kò tilẹ̀ mọ̀ pé labalábá ti kú, àlùfáà yìí ṣáà mọ̀. Síbẹ̀síbẹ̀ kò sí ọ̀nà mìíràn tí òun fi lè rí owó kankan ná ju kí òun wọ ilé labalábá lọ. Òun ó yára wá ibẹ̀, òun ó sì yára kúrò níbẹ̀ ni. Fódà ni òun ó mọ̀. A kò ṣáà tilẹ̀ lè kú sílẹ̀ dé aṣọ orí òfì. Àti pé ikú gan kò bá òun lẹ́rù mọ́. Òun kò kàn ní fi ọwọ́ ara òun pa ara òun ni. Ta ni kò ní kú? Ó dé ẹnu ọ̀nà. Ó rí i pé pípadé lásán ni wọ́n pa ilẹ̀kùn dé. Kì í ṣe pé wọ́n fi kọ́kọ́rọ́ tì í. Ó ṣílẹ̀kùn, ó sì wọlé. Kíákíá ni ó rí i pé ejò ti lọ́wọ́ nínú. Ilẹ̀ẹ́lẹ̀ ní aṣọ bẹ́ẹ̀dì wà. Ẹ̀jẹ̀ ṣe bálabàlá lára rẹ̀. Ẹnìkan ti fa tìmùtìmù orí ibùsùn yá. Ó sì ti kó gbogbo ìfun inú rẹ̀ jáde. Gbogbo yàrá rí jútújútú. Òkú kan wà nínú yàrá. Ṣùgbọ́n kì í ṣe òkú labalábá. Òkú ìdí àtòrè ni. Èé ṣe idán nìyí àbí ìṣújú? Ẹ̀tàn ni àbí àlùpàyídà? A jẹ́ pé ẹnìkan ti wá gbé òkú labalábá lọ. Onítọ̀hún tàbí ẹlòmíràn sì pa ìdí àtòrè. Kí ni gbogbo eléyìí báyìí? Ọ̀rọ̀ náà wá ń dojúrú sí i ní gbáà. Kí ni wọ́n pa Bọ́láńlé sí? Kì í ṣe àlùfáà tó jáde yìí ló ṣáà pa Bọ́láńlé. Kì í sì ṣe òun ló gbé labalábá lọ. Àpò aṣọ ló gbé lọ́wọ́. Kò gba labalábá. Kò tilẹ̀ gba ẹnikẹ́ni. Ká sọ pé àpò aṣọ yìí ló fi gbé Bọ́láńlé débẹ̀. Kí ni àlùfáà ìbá ṣe lọ́wọ́ nínú iṣẹ́ burúkú wọ̀nyí? Ṣùgbọ́n kí ni ṣe tí àlùfáà yìí wá sílé labalábá lóru? Pàápàá ní irú ọjọ́ òní. Kí ni ṣe tí ó dá wà? Kí ni ó wá ṣe gan? Kò rí òkú Bọ́láńlé nílẹ̀ ni? Àbí ó ṣe ń rìn lọ bí ẹni pé kò sí nǹkan kan tí ó rí? Arúmọlójú pọ̀ nínú ìhùwàsí àlùfáà yìí. Ó rí nǹkan ńlá bẹ́yẹn. Ó sì jáde. Ó rin ìrìn gbẹ̀fẹ́ lọ. Ṣínà já tí ó tagìrì. Kí ni òun náà ń ṣe nínú ilé labalábá báyìí tí òun kò rọra jáde? Kí òun náà máa lọ. Kí òun náà máa yan lọ bí ìgbà tí òun kò rí nǹkan kan. Bí ẹnikẹ́ni bá bá òun níhìn láì tilẹ̀ kì í ṣe ọlọ́pàá, irú àlàyé wo ni òun lè ṣe kí òun má kú ikú oníkú bíi mílíọ̀níà? Ẹni tí a bá apá lọ́wọ́ rẹ̀ náà kọ́ ló fatan ya. Ṣùgbọ́n èyí kò ní jẹ́ ikú oníkú pátápátá nítorí òun pa labalábá bí ó tilẹ̀ jẹ́ pé òun kọ́ ló pa ìdí àtòrè.
ó yára sáré jáde. Ó mọ̀ pé òun ti wá sún kan ògiri. Bí owó kò ti sí yìí, ọgbọ́n mìíràn ni òun ó dá tí òun fi sá jáde kúrò ní ìlú. Ọgbọ́n kò lè tán láyé ká wá lọ sọ́run. Ṣé Rasaki mẹkáníìkì ń bẹ níbẹ̀? Ọ̀dọ̀ rẹ̀ ni òun ó lọ. Rasaki a máa ṣe bí òun gbọ́n. Gbogbo ọgbọ́n yòówù tí alábàáhùn bá lè gbọ́n, ẹ̀yìn ni yóò máa tọ ẹ̀gbín. Òun ó tàn án pé kí ó fi ọ̀kan nínú àwọn mọ́tò tí ó ń tún ṣe gbé òun lọ sí Àkúrẹ́ báyìí. Òun ó bá a dúnàádúrà. Iye tí ó bá ní òun ó gbà náà ni òun ó fún. Àkàsé òun ó sọ fún pé àwọn ó padà dé kí òun tó lè rí ààyè dé báǹkì gba owó fún o. Nítorí náà fúnra Rasaki ni yóò ra epo sínú mọ́tò ọ̀hún. Ojú ọ̀nà nígbà tí ó bá ń gbé òun lọ ni òun ó ti sọ fún un pé òun fẹ́ gbọ̀nsẹ̀ tí òun ó wọnú igbó lọ. Ibẹ̀ ni òun ó gbà sá lọ. Òun kò ní padà sọ́dọ̀ Rasaki nínú mọ́tò mọ́. Rasaki á dúró yóò pè kò ní gbọ́ ìdáhùn. Ìbẹ̀rù bójó ni yóò fi padà sí Ilé Ifẹ̀. Bí yóò lọ sọ fún àwọn ọlọ́pàá, òun ò lè sọ. Àmọ́ ó sọ, kò sọ, àhúnhún. Bí kò mọ̀ ọ́ sọ, ó lè kó ara rẹ̀ sínú ìjàngbọ̀n. Ẹran sì ti lọ àkẹ́. Ó sọ̀jìká, ó bu ẹ̀rín sẹ́rẹ̀kẹ́, ara rẹ̀ sì yá sí i. Ó gbọ̀nà ilé Rasaki mẹkáníìkì lọ. Ó débẹ̀, ó kanlẹ̀kùn. Tásì ni àbí? Rasaki ni mò ń béèrè o. Rasaki mẹkáníìkì. Wọn ò sí nílé o. Wàá bá mi ṣílẹ̀kùn náà. Ọmọ kan wá ṣílẹ̀kùn fún. Ibo lórí lọ rí? Àlùfáà kan báyìí ni wọ́n wà lọ síbì kan. Nínú kó ṣe pé ọkọ̀ àlùfáà ń bàjẹ́ ni, ṣùgbọ́n bóyá ni nítorí pé wọn ò mú ẹnìkankan lọ nínú àwọn ọmọọṣẹ́. Àlùfáà bó ti pè. Ọkàn rẹ̀ ń lù kìkìkì. Àlùfáà ni wọ́n jọ lọ ni. Àlùfáà wo ni rí? Èmi ò mọ̀ wọ́n rí o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ni àbí wọ́n ti lọ tipẹ́? Bí wọ́n ti lọ tán ni mo lọ sùn ní ẹ̀yìn náà sì tún dé yìí. Ọkàn Ṣínà kò balẹ̀ mọ́. Àlùfáà ẹ̀kan ni bí? Àlùfáà tí òun rí ní ilé labalábá? Àbí àlùfáà mìíràn sí ni? Òru làwọn àlùfáà tún rìn bí ọ̀rọ̀ ni. Àwọn àlùfáà tí wọ́n ń ya ilé onílé kiri lóru wọ̀nyí, ǹjẹ́ àgùntàn ń bá ajá rìn báyìí? Nítorí ìgbọ̀nsẹ̀mọ̀rẹ́ lẹ́nu àgùntàn yìí. Ọ̀nà ni wọ́n gbà lọ rí. Èmi ò mọ̀, mo kàn tilẹ̀kùn ní tèmi nígbà tí wọ́n ti lọ. Àwọn onímọ̀lé bẹ̀rẹ̀ sí pèrun àsùbà. Níbi tí Ṣínà ti ń bá ọmọ ẹ̀kọ́ṣẹ́ Rasaki sọ̀rọ̀ yìí, ìdààmú bá Ṣínà játíọ́. Ó tètè kọrí sí ọ̀nà ìdí ọ̀mọ̀. Ó ní òun ó wọ ọkọ̀ Ìbàdàn níbẹ̀. Òun kò ní wọkọ̀ tí wọ́n gbowó rẹ̀ kí mọ́tò tó ṣí. Èyí tí yóò gbowó nígbà tí wọ́n bá ti dé Ìbàdàn tán lòun ó wọ̀. Ojú ọ̀nà ni òun sì ti sọ wípé òun fẹ́ gbọ̀nsẹ̀ tí òun ó sọ̀kalẹ̀. Ibẹ̀ ni òun ó ti sá lọ. Ṣèbí bí òun ìbá ti ṣe náà tẹ́lẹ̀ nìyí. Bí òun bá tilẹ̀ bá Rasaki nílé ni, ká lọ ṣọmọ́dì, ká lọ́ọ̀dì máṣọ. Ṣèbí kí ìdí ṣáàmọ́ ti gbófo ni? Ṣé kí ènìyàn ṣáà ti rí ẹnìkan fi mọ́tò gbé òun jáde kúrò nílùú ni? Ẹ̀yin gẹ́rẹ́ lọ̀fọ̀ ó tó ṣẹ̀. Ó ń lọ sọ́nà ìdí ọ̀mọ̀. Nílàgèrè, mọ́tò ayọ́kẹ́lẹ́ kan kọjá lára rẹ̀. Ó rí i pé àlùfáà kan ló jókòó lẹ́yìn ọkọ̀ yìí. Àlùfáà náà fi aṣọ lébélébé nujú. Ó rí tí mọ́tò náà yà sí ilé epo tí wọ́n sì rọ epo sínú rẹ̀ níbẹ̀. Ó súnmọ́ mọ́tò yìí. Ó sì rí i pé Rasaki ló ń wá àti pé labalábá ló wẹ̀wù àlùfáà tó sì jókòó lórí ìjókòó ẹ̀yìn ọkọ̀. Ṣínà kígbe tó labalábá. Mọ́tò náà ṣí, ó sì ń lọ sọ́nà omi ẹbọ. Kò burú, labalábá máa nìṣó níbi ó bá fẹ́. Wọ́n bá ọ lọ́nà. Kò wá kú bí òun ó ti ṣe lé e bá. Ìyẹn ni pé kò kú lánàá. Ǹjẹ́ kìí ṣe owó ló dì sínú àpò tó gbé lọ́wọ́ lẹ́ẹ̀kan? Kí ni ìbá tilẹ̀ tún dì síbẹ̀? Ṣùgbọ́n kí ni Ṣínà lè ṣe níbẹ̀ yẹn? Àwòdì ń wo ìgbín kọ̀rọ̀ ni. Kò sí nǹkan tí ó lè fi ṣe. Apá òsì kági òṣè, mángòrò tó so lórí igi tí sálámọ̀ ti bò. A ti ṣe lè rí i ká mu. Kò tilẹ̀ wo nọ́mbà ọkọ̀ yìí, ó sì ń dùn gidigidi. Báwo ni òun ṣe lè bá mọ́tò yìí lójúgbó níbi tí àwọn ó ti lè jà tí kò ní sí alàgàtà tí yóò la àwọn? Labalábá kò ṣáà gbọ́dọ̀ mú ọ̀rọ̀ yìí jẹ, kò gbọ́dọ̀ jẹ́ gbé. Ibi tí ó ti ń para dáradára yìí nílé epo, pé bóyá àwọn ó rí takisí kan tí yóò gbé òun tẹ̀lé labalábá ni mọ́tò mìíràn dé tí ó fẹ́ rọ epo. Mọ́tò náà rọ epo 30 kọ́bọ̀ péré. Nígbà tí ó rọ tán, onímọ́tò sanwó ó sì fẹ́ ṣí, ṣùgbọ́n mọ́tò kò dáhùn. Ṣínà já tí ó tètè ronú wéréwéré, ó sì súnmọ́ onímọ́tò yìí. A lè ràn ọ́ lọ́wọ́ bí o dẹ́rẹ́bà. Ó mọ̀ọ́mọ̀ sọ Yorùbá alákọ̀wé. Ẹ ṣeun, ẹ ṣàbá mi tì í ṣiṣẹ́ ni. Ó mà ṣe o. Èjìká ń dùn mí ò létí kọ, ṣùgbọ́n bó bá lè tí mo lè bá yí ọ̀sẹ̀ fún. Inú ọlọ́kọ̀ yìí dùn, ó sì jáde nínú mọ́tò. Ẹ ṣé o.
ṣínà játọ́ kó sínú mọ́tò, onímọ́tò sì ń tì í sọ́nà gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ́nà ìta àsìn. ṣínà kó sínú mọ́tò lásán ni, kò ṣíná bí ó ti ń yọsẹ̀ fún mọ́tò, mọ́tò kò sì ṣiṣẹ́. onímọ́tò tì í títí, mọ́tò kò ṣiṣẹ́. báwo ni mọ́tò ṣe lè ṣiṣẹ́ nígbà tí ṣínà kò ṣíná tó ń yọsẹ̀ fún irọ́? ṣínà ń dọ́gbọ́n kí àwọn lè jìnnà. nígbà tí wọ́n ti da gẹ̀rẹ́gẹ̀rẹ́ díẹ̀, ṣínà wá ṣíná fún mọ́tò, mọ́tò sì ṣiṣẹ́. ṣínà ń wà á lọ síwájú lọ́nà ìta àsìn. onímọ́tò dúró nígbà tí mọ́tò ti ṣiṣẹ́, ó ń retí kí ẹni tí ó ràn án lọ́wọ́ lọ yídà níwájú, ṣùgbọ́n ṣínà kò yídà níbì kankan, tààrà ló ń lọ síwájú. báyìí ni ṣínà játọ́ ṣe gbé mọ́tò onímọ́tò lọ lẹ́yìn tí ó gbà á lọ́wọ́ onímọ́tò fúnra rẹ̀ ní ilé epo nílàgèrè. bí ó ti ń lọ ń rẹ́rìn sínú kí onímọ́tò yìí tó fura pé òun ti gbé mọ́tò lọ ni. yóò tó ìṣẹ́jú mélòó kan, yóò tilẹ̀ tún máa tẹ̀lé òun bọ̀ ni, wípé bóyá iná ti kú níwájú ni. kí ó tó fura pé mọ́tò òun ti lọ, òun ó ti máa lé labalábá lọ lọ́nà Ìbàdàn. ó wá lè wọ takisí lọ sí Mọ̀ọ̀rẹ̀ láti lọ wí fún àwọn ọlọ́pàá kí wọ́n tó bẹ̀rẹ̀ sí í wá òun. òun ó ti gbé mọ́tò náà sílẹ̀ nínú igbó kan. onímọ́tò ó kúkú tún rí mọ́tò rẹ̀ àkàṣe, kò ní rí i lò láàárọ̀ yìí ni. takisí sì ń bẹ̀rẹ̀ nígboro tí yóò wọ̀ kí olówó fi bá ràdánra wo kó mọ bó ti rọrùn tó.